Oh, you don't know what I did? Okay, let me explain to you. I just subscribed to PCN Film on YouTube. And it is absolutely free and very simple to do. So, I beg you, before you watch this video, please subscribe to the channel. And do not forget to click the notification bell so that you will get updates of our new edifying and powerful contents. And two more things. Share the video with friends and family and drop your comment at the comment box. God bless you as you keep watching PCN Films. Love you. Ayédun Aranṣiyọlá ṣiṣẹ́ ṣiṣẹ́ ní mú kí ewúrẹ́ gùn yẹ bí àgbàdo bá sì ro ìgbà sọ ìwòwò ní rìn wọjà ó yá dojú ìbọn ọwọ́ rẹ kọ aya àti àwọn ọmọ rẹ. Oya. Ohun tí mo rí nínú àlá nìyẹn o. Mi ò ní fojú sunkún ọmọ kankan. Mo kọ́ lágbára Ọlọ́run èmi ò ní fi ojú sunkún ọmọ kankan. Àmì. Bẹ́ẹ̀ sì ni èmi ò ní pí ikú kankan bí kò ṣe yíyẹ. Ẹ ò sì ní di opó ọ̀sán kan. Rárá.
my dear, won ti de. Awon wo. Awon meta ti mo so yen won ti de. Awon ni. Ko se eyan kankan nule oko mi se ko si nkan ki lo n sele bayi. My dear, awon ni, awon na ko dudu yi. Ibo ko se eyan kankan bi bayi. E wo. Ha. Eni ko ki fi mo da ku sere o. To ba se pe awada le n se. Party ko to ge. Awon ni. Ayedun, ma bo, era ije wa lo nse. Ki lo nse ibo le nsa lo ko to lo le yin bayi. Fun anfani awon ti won sese n darapo mo wa lori eto alejo wa ma fe ki e ba mi daruko yin le nkan si. O se atokun opo lo nparo oruko bi eni pe won nparo aso latari ati se jibiti tabi lu magomago oruko ti eyin mo emi mo na ni emi nje emi o paro oruko ti emi rara nigba ti mi o kin se onijibiti tabi lu magomago baba india akanda iledumare eni ti olorun ran lati se itusile ati iwosan gbogbo eni latari torari ti a fi fun emi lati owo awon alujanu ti o ba afefe sise papo ni ile india baba india akanda iledumare ki a to ma lo lori eto fun toni mo ni ibere meji lati bi yin ibere akoko opolopo lo tin text wa pe awon fe mo idi ti a fi n pe yin ni baba india. Se omo bibi ile india niyin ni abi ti fi igba kan gbe ile india re o se atokun yo da fun e ami opolo iwo ko ni doba ami baba india akanda iledumare ti gbogbo aye mo emi si ti won se n pe emi oruko ti olorun o fi fun emi ni bi olorun ba si fun eniyan ni oruko ko si eni ti o le yi pada rara bi a ba wonu bibeli daada a o kiyesi wipe ni ori oke orebu ni inu aginju ni olorun ti lu opo owo mose lati di opo agbara eyi ti mose o fi ko awon israeli kuro ni oko eru ni ile ejibiti lo si ile israeli ri je ile ileri agbara ti emi o lo agbara ti a fi fun emi lati owo awon alujanu to n ba afefe sise papo ni ile india lati se itusile ati iwosan pelu ase bi babalawo ba ja ewe je ti olorun ni bi o ba wa egbo si gba ti olorun ni bi o ti je nu eyin eniyan wa ti e n wo wa nile o na le ti gbon baba wa so wi pe agbara ile india la won lo idile yi ti a fi n pe won ni baba india ibere keji opolopo ti arun jejere ti awon eleyin bo n pe ni cancer iba ti ran lo si orun osan gangan ni won ti ri iwosan pipe gba lati ile ise yin sa se aisan jejere nikan ni e le toju ni abi o tun ni iru aisan miran ti e le toju atokun ibere ti iwa bere o pa emi ni erin pupo arun jejere ti oloyinbo n pe ni cancer nikan ko ni emi a le wo gbogbo arun pelu arun okogbogun ti oyinbo n pe ni HIV emi a le wo ati enikeni ti a ni lara ti a pon loju lati owo emi okunkun emi o le se itusile fun iru eni be ase ti a fi fun emi ni a je wi pe agbara gbogbo ni se ni olorun fun yin o se atokun inu emi o se wa dun de isale fun eyi ti o wi agbara ti o le se ohun gbogbo ni emi n lo o da alejo wa baba india ki e to ma lo e ba wa pe number yin fun gbogbo awon ololufe yin ati adiresi ofisi yin eyin ti o n wo wa nile ati eyin ti o fe wa denu ile ise awa o wa ni number 15 government road the only white house ti o wa ni government road eyin o ti ri signboard ile ise ti awa o se gbagada nibe bayi awa ko
baba India akanda Eledumare sibe number ti eyin yo ma pe ni o wa ni ara signboard na akosibe gbagada gbagada emi o pe fun yin 08058840082 fun afani eyin ti o ti ko number na sile emi o tun pe number na le kan si 08058840082 bi o ti jenu to eyin eniyan wa nile ti e nwo wa eto yi o ni ju bayi lo adupe adupe pe okun eto mi na si n tesi waju e ma yen kuro nibe turari ti o wa lowo mi turari aleku odo ni oruko eyin yoruba gbagbo pe aje o gbodo je epo obo but let me tell you this perfume is very effective and powerful than epo obo ti eyin yoruba gbagbo pe awon aje ki je this will cost you 500,000 naira 500,000 naira yes sir can I have your account details it's okay thank you sir sorry Ayedun aran ise ola beni sir 1 million naira beni sir this is great you want more value our dada I will not give you this again turari ti on wu lowo mi awon alujanu lati le india awon ni o gbe fun mi awon alujanu to n ba afefe sise papo because you know our value I will give this to you it's very very effective than the former one I made the former one for this purpose but awon alujanu lo se eleyi lati ile india awon alujanu to n ba afefe sise papo this is what you deserve You know our value. You value us so much. Ijo meta ni wo fi lo turari. Not a minute before 2 a.m. or a minute after 2 a.m. Iwo fi ka gbogbo ile re. Ni oru ojo keta ti
ti iwo ba fi turari aleku wodo yi tan iwo aro asopupa ti enikeni ko ti lori tabi fibora pelu agbara awon alujonu to n ba afefe sise papo lati ile india gbogbo emi iku to le iwo kiri o don igbagbe anu mi e je bure e je roju raye saye mi e wo mo se tan ohun kon te ba fe mo se tan lati fun yin da ka enu e awo agba meta to ti sale ogun wa a o gbebo be ni a o gba isusu eniyan sa ni iwo erupe ile si ni a se da fi da o ayedun aran si ola erupe ile lo nja awon agba meta to ti sale ogun wa fun idi eyi eran je wa lo nse ayedun dandan ni fo lati foju wi na idajo awa agba meta to si sale ogun wa iku si ni idajo wa e dakun e ma pa mi bae e ma je ku e sanu mi e sanu mi ayedun aran si ola ma bo eran je wa lo nse mi o wa Mi o wa. Agba meta ebi o ri nkankan afẹ yi na amọ egbo o ete egbo na eyin agba meta bi ki le poko ara yin ka lo o to le wa ninu yara ite ndoko mi laamu ki lo de emi o ri yin be ni o gbo yin amọ mo mo pe loju e si ri mi be le titi yin le mo di e n gbo mi ọkọ mi ló ń ọba yín ṣe tú láàsì ni ẹ fi wá lọ́rùn lẹ̀ ẹ jẹ́ aráyé gbé e àbí ẹ jọkọ mi ò rí mú mi ẹ fi lẹ̀. Kí ló dé? Irọ́. Aleke mo ayedun aran si ola egberun saamu re ko le saamu wa lowo ko si bi omode se le sare to iwaju bayi lo mama bale be ni ko si bi agba se le jidoko to oko bayi lo mama ba kukute be ni agbara re to ba sona lojo mi yale o ti yara gbagbe wipe iwaju bayi ni o mo ba ile ma sare so iwaju bayi lo mo ba wa Praying the hand of the devil, Eroide.
aye re foliwa o esu ma so daran ije aye re foliwa esu ma ba o aye je e fole chief ibile ke mo report baba yin le sugbon mo ri pe I've been so busy for some days now. That's why Professor sent pipe award me. I'm so sorry about that. E bi nuke. Eni te gun ba gun lese lo ma nto alabe lo. Doctor, ba wa ni? She is there hope. Shona ba yo wa. E jo she ele so fun madam can excuse wa. Doctor, why? For what? It's not necessary. Ewo. On to ba je isi awon idanwo ta ti se ni ke je ka mo. On to ba ti bojo ti ba mu. Moreover, igbawo ni moko ni ku. From the medical reports mo gbe lati odo cardiologist wa. Leyin oporoko ayewo. Ari pe the optic nerve in both eyes, they are damaged. There is optic nerve atrophy. It may lay in a madam will leave you, Jimmy, and my line. Doctor, can you go here? So sorry about that. Dear? Hero, he's a prey in the hand of the devil. Hero, He's a prey. Esa, I think this problem needs a spiritual attention. Oga, pay by mind. A mini spiritual father can. Buna, piagiri. That's your dirty motimo. Buba, matamba, loso don. Can feel me jekun lebay. By the time that you mad day, Eri, atayo, that you mad day. Esa, Emi Obani, boya. Keje ka try won boyo Olorun le lo won fun yin. Yes sir. Oga. These days you always look sad and you've lost focus on your studies. Friend, what is the problem? Why are you crying? Drone bell. Aye du aransiola bo salubata esere nitori ile mimo lo wa yi but seyi kilo de to so oruko mi fun wole e oga emi ko ni mo so oruko yin fun se bi e mo pe irole ana ni mo introduce won si yin an tori ka le tete de bi bayi laro yi o je kin sun ile yin mojumo owuro yi. And besides, me o ni phone number won lowo. They be pe ma communicate won ahead pe ambo. Emi ko. To ba so uruko mi fun. Bawo wa lo se mo uruko mi? Ewo oga, emi na o mo o. O su emi na ni kaye fi. O ye lenu bi mo se mo uruko e.
se bi isele to nsele ninu ile yin ti mu ki iwo ati yawo e toju e fo pinu pe omo yin taye lolu ati omo kan de oni gbe hostel mu onu olara omo ogun gbadura fo mo re ami alase orugba ami alase orugba ami mo ri be mo se be jesus oluwa wa ami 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 loruko jesus omo eniyan ni agbo ajara nla kan eyi ti awon ota rogba yika be ni ota ti pinu lati mu emi omo eniyan ni aipe ojo bibeli wi pe ara ale eniyan ni ota re be ni kokoro to nje fo ni die efo loru arakunrin nje oni agba kankan ninu ile ta gbe bi o be ni woli egbon iya mi iya agba awon nikan lagba to ku ninu idile wa kin to gboju lawon obi mi ti ku iya agba yi lo duro gege bi iya ati baba fun mi ati ran mo gangan mi ko seyin iya yi seri iya yi lo Olorun lo lati so mi di on ti mo da loni seri mi o le ever ko iyan iya yi kere rara tori wipe iya yi gbianju fun mi awon ni ejika ti Olorun lo ti o je ki aso ko bo lorun mi eseri iya yi o feran mi gidigan lati gba ti mo ti wa lewe ni iya yi ti feran mi gidigan nibo ni iya on wa oko ni iya agba wa woli se on te gbianju lati so ni pe iya yi iya agba yi ni ina bi aso to njo mi Oluwa ise emi mo dupe fun isipaya yi o biri ni ota omo eniyan to rogba yi ogba ajara na ka o biri ni mo wo yi ni bi osu die seyin ede ayede kan sele laarin iwo ati mama agba ede ayede emi ati ya agba lo ngbenu watawata soro si baun bi ki ba si se tojo to palapa mi ni ewure re oni mo mu mi gu garagara bayi ayedun o da o o da o ko buru oju atunrari owe akala ba lo ba si lo ni abo n pada abo ye sugbon woli awon meta ni mo nri loju orun ati loju aye ati wipe irisi kankan nu won ko jo ti ya agba be ni awon meta ni se bibiku ile o ba pa ni to de o le pa ni ota ile lo sile ko fun ota ode ati ota adugo awon emi okunkun a ma lo awo elomiran lopo igba lati sise ebi won iya agba lo nbe ninu eku ti iwo me eniyan npe legun ye iya agba iya agba oli ki wa ni kin se bayi ako ninu we mose pe iwo ko gbodo je ki aje wa laye siso ni ka so won ni okuta pa e seun woli seri oro yi ayanju ara e elo lo wa ninu e 200,000 naira ni sa owo recharge card ni ke kale si abi agbelebu owo jesus ni se oluwa alafe oluwa ko ma ba o lo ami awon omo ogun orun kan ba ja ogun na ni ajasa ami ko ri be ko se be jesu oluwa wa ami loruko jesu e seun sa mo dupe sa e seun go sa e seun sa iya agba
Eh, shekelelelele, shekele boliga, shekelelelelelelele. Eh, shekelelelelele, shekele boliga, shekelelelelelelele. Ṣo wa le je wi pe mama agba ni ki woroko to ndana aye mi ru ṣugbọn mi o se mama agba abi mama agba oro to wa nle ko kan yi rara o ko si le ye yin ewo mama alaba se si le ise ni awon management si ti gbe igbese to ye kan gbe period mi o ni se nitori pe alaba o je oro omo ore yin ke wa laoju mi sile I should open my eyes ki alaba ko wa ba ile ise je mo mi lori it's impossible ati sack alaba and that is period ati le ni ile ise asini gba pada mo wo ayedun gbogbo eyi ton son apara re lo nso si o duro na ati ile ise ati management ta lo da won mejeji wo on ti emi asabi egbon ya re fe o ni pe ki ose yi to pari ki alaba omo ore mi ko pada senu se re rara mama ko le ri be ko le ri be mama ewo mama agba mi o ko oro si yin lenu ri sugbon ma ko yi be ni ewo management won ti take decision mi o si le beg ile decision ti management take ko possible I can't do it be ni mama mi o le se Ayedun aya ati awon omo re le olowo e ba mi fi so yin so won e ba mi pa won mo ninu ewu gogo oluwa odupe fun ipese onje yi e ba mi ya si mimo jesu oluwa wa Oko mi omo ola omo ola omo binu bi agbori igi omo agbori igi sola omo agbori igi dara kaabo oko mi ayedun mo ti ki o nilo mo ni oye mo forurin iya agba asiri yin titu afefe ti fe ati ri di adie Benny, okute esin lojo si ese e ti yo e ro pe le pa mi be se pa won obi mi abi ase yin ni gi woroko tin danaru eyin la ro woroko tin dobe enu o ma se o awo fe le to bonu ni o je ari kun asebi eyin fi eje sinu e wa ntu to fufun jade fun mi ase yin lo ta ti o je ri mu mi eyin lo ta to fe pa mi lai tojo iya agba ki mo se fun yin
ki le bere lowo mi ti mi o fun yin ah aso to ni won so won la je konbele ni be ni won ni aje ti yin pe enu e kun fe je be ni won la je yin enu e kun fe je ayedun emi mo ni ndo mo to nso lenu bayi emi e asa bi egbon iya re mo ni aje ti o pa won ni kekere ti iya ati baba re ti fi o sile se ni o wa pa won gba to dagba tan ayedun iya je be ni ewo mi o wa ba ki lo lo yin wijo rara ko ma ba se eni ti o gba yin le ni mo se wa loganjo oru be ni ewo ojo ti yan ba ri bi ojo yen ni bi nwole onje kan si le yan je laye teyan o ni je mi mo onje aje gbe yin ni o be ni mo so be ni ka je buruku kan ko to pa mi ma ti fi bon ba ti e je ma ti fi fo lo ri danu ayedun edi mare ayedun edi mare olohun mo sanu mi Edi Mare. Mi o se edi yedu edi mare yeah. Akutu ku yin lona run aje buruku agba meta tun ni mo ro pe ti ku ni mo ro pe mo ti rerin yin ni ye mo darun temi ba mi mo ti kankan ayedun eran je wa lo nse ye o di dada ko foju wi na idajo wa a wa logun na gbogbo ti da to lenu igbe gunugun kan ki n gbe ori gidale be ni akalamogo kan ki n go ori itedola ina ti gori ile ina ti wa setan lati ju otomotomo nitori osupa re ti rin owoje aye bimbo bimbo o si tun foko pe yi mami bimbo bimbo ko se yi ni se yi ori o ti fo ori mo ti fo mo kan ni gbe cup pada si ori table yin na ni o but mommy e ba ti pe mi tabi ke pe bimbo ka wa gbe o sun mommy na ma sha mommy e fi kale se ri bimbo isa nkan ti mo ma so fun niyan nigba to mo pe o n fe gbe kini omi kale a so fun yin bi to gbomi si ati bi to gbe stew si fun yin o so E ma binu ma. O seun seun pele. Mo te ni kin so fun yin ni ma. Pe food stuff ti Mrs. Agba bi aka gbe wa. Mo ti ko gbugbu won sinu store. Oda. O seun. Ti sa gbogbo e tan ko mo ti wa guyan lese fa ma sa ma yes ma eni ni friday so to ba di 12 no ma lo gbe tire at kinde ni school sey yes ma takun mo be omo sare sogbo o ye kokan rara mo lo na ni mo si overtake enikan kan o si ta rara mo lo ni o se mami sey e sunkun ni Sunkun. Mami, ẹ má sunkun. Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣeun, ṣeun. Gbogbo ẹ ló máa dá. Sunkun.
That house is too hot for me. I can't stay in that house again. Why? Look at mommy's condition. Daddy lokeja de lati oju orun. Oju mommy lari to fo. And lati gba yin daddy o ti ni ifokanbale. Lai ti ku. Daddy ti doku. Wo kende. Ma je kin to e. Life ta wa gun save. Taiwo. O toro lo so. Ki ma tan. O kan temi go bale. I'm afraid. Erun ba mi. Mi mo ko to tun le sele si family wa. In fact. Oro ti Adeola so lana. O tun mu kerun ma ba mi si throughout the night. Mi o foju korun. I think there's an element of truth in Adeola's word. The born again stuff. Yes. Sure ran ti on Adeola so. Adeola so pe nitori egbe Jesus laye. Ninu idile wa. Lo je kan emi okukun. Mashallah ko se ile wa. And that emi ti wa no safe nitori iji to ja to ka so lori iko keni wo ti e sorun. Mashafira. Kini ka se bayi? I don't want to die now. I'm too young. Chika lori Adeola. Fire and fully out. It's my sword around you. Fire and fully out. It's my bow. Fire and fully out. It's my sword around you. Fire is burning on our roof. And on a lot of people. Now, bye. Omo meji ti mo ba ni oro yin ye mi iro ni mo pa o. What is the problem all about? Afe ko salaye die si fun wa nipa oro atunbi to ba wa so lana. Maybe ta ba gba Jesus Christi isoro family wa dopin. Adeola jo tan Jesus nshi kilo ri to fi ku fun wa sai lulu. Omo kende gbogbo awon ton gbe igbe aye ese ti won ti ba eleda won laja nipa dida tunbi ni won ti ku eyin si eleda won besini on ko on to ba o satani ati awon mogun re ni won le fi ru aye tabi idile be ese idi ni pe ikawo won ni won wa bi ko ti sese fun onija meji lati pari ija lai ri eni keta ti yo duro gege bi olulaja be egele ni ko sese fun eniyan lati ba eleda re laja lai si olulaja Jesu Kristi ni olulaja ko soso ti wa laarin eniyan ati olorun Jesu Kristi ti ri banu je yin o si ti ku ikanu yin lo ina alafia idile yin wa lara re bi e ba le ti wo gba ijoba re ninu idile yin o di dodo ki ina re mu yin larada besi ni e bo lowo isu ati awon emi okukun tun yo yin lenu nitori oruko oluwa ile isu agbara ni saye lolu omo kende inje ti setan lati gba Jesu Kristi to ku fun ese yin lori ge agbelebu. Eh, are you ready? Twins, I've been looking for you. What are you guys doing here? Rose, what's the matter? Your driver has been waiting for you outside for the past 30 minutes now. Please, tell him to wait for us. We are coming right away. Oh, okay. So, check him out. Okay. But, can you down when you see bury me? Inje ti seto lati di atun ri. Adeola, to by the Monday,
ma so decision wa fun e sawo but ken je ka duro die si now and the alone pe se tan pelu wa sawo what are you saying can you suru die si abi kilo wi and you know that oko mo mi ati dare oni bale ti won ba tete ri wa you see it is already after 2 wadiola to by the monday I'm a pariore wa by then at my decision wa no wait eh mi ni pe se ton e ko adiola to by the monday goodbye akisa ti yo rato igba bere kan o le da duro ewure ti yo je pasan igbe ya ya olowo re o le da duro iye ni won igba ti taye lolu ati omo kende ti ko igbala ofe eyi ti ko le je ki ota ni ipa ati agbara lori won iye o wa jade kuro ninu oko won ki emi ku ba le raye pari ise mi lori aye won Kesi ma so deran ije faye re foluwa kesu ma ba o laye je faye re foluwa o kesu ma so deran ije faye re foluwa kesu ma ba o laye je hello je ore ki lo sele ati gba ti mo ti wo lu ni last week ni mo tin kago e but kankan ninu awon numbers e o lo switch off ni gugun won pariwo si mi leti ana ni mo decide lati lo check your office but to my surprise awon staff e lo je ko ye mi pe o ti to su meji to ti wa bi second ore ki lo sele this house is too silent and mama beji ati awon twins nko ayedun omi lo njabo loju e na un chief ajadi our children are late oh my god how do you think how come ko ye mi o
He's a prey in the hand of the devil. He's a prey. Ajadi. Ajadi okunrin meta eni a nle bo leyin ti tun lara waju mo mo ri o si o si be ni baba ore mi oloye ayedun ni mo mu wa sodo yin baba be se nwo yi owo nbe lowo re bi isekere sugbon ni nkan bi osu die seyin ni awon adalu buruku kan bere si relu ekeji fun baba isoro yi le debi pe oju yawo re medeji bayi lo lo si awon omo meji tele du a fi sikere fo sanle lo se gangan baba ewo ko wa ti sibi ti won o ti de lo loro yi se ile awon woli ni tabi ile awon afa ah koda ko si ile iwosan to loruko ni orilede yi ti won o ti fese te sugbon baba bakan na bayi lo mo sori fun won amo o ngba mo wa ti dubai de temi ati e foju meje ti kara wa bayi to wa bere si tenu bo gugun toju re ti wi mo wa so fun mo ni ko fokan re bale tori mo mo won pe bo ba ti ri yin bayi gbogbo oke so re ni odi petele ah tori pe yin ni to soro gbogbo eyan baba ni aka ni mi ni meji meta leyin eledua to da gbogbo asile aye eyin lo tun kan okare be ni okare eyin se gbogbo to ka nle bayi ojo ba na lo be ni baba gbogbo e lore mi ajadi ti so fun yin yen o ku be se gba mi e ma je ki ji yi gbe mi lo iji kan o ni o gbe lo emi fayemi ni ogbojulogun so ma je nko bin ba pe ina jo lori omi e pe nkeru re wa wo kan re bale fo kan re bale gba to ti dele mi fayemi bayi se ni ko mo jori agini yaju ina temi a mo jo lori omi o eyen sa pe nkeru re wa emi to nwo ti ba isu odara mo ti ba je mo ti ba mu ati jo se pade papo lai mo ye gba oya ngba o wa lafia re ni ba fa ni gbolohun ifa olokun asoro dayo iwo lawo emi logberi iwaju opon eyin opon olumulotun olukanran losi ma fi dudu pe funfun ma fi funfun pe dudu ma fo lolo fohun bo ba ti re bayi oni owi tori lahan mi bayi oni batanke lotu fe be jan la ba so lomi se lan ri sale odo kedere baba fowo boju se la riran kedere oyela riru ebo ni gbe ni airu ebo ki gbe eyan won ni ka rubo ta ko ta mo ba se ni won ni ka se etutu fele ni ni kele ni ni mo ba se ni lodi fa fun orun mi la lojo tin ti salu orun bo wa si salu aye won ni orun mi la iwaju re lo ta wa orun mi la ni pe iwaju bayi lo ka foro ti e si ti fi jayan won tun ni orun mi la eyin re lo ta wa orun mi la ni pe akeke eyin ni foro ti e si ti fi jayan won tun ni orun mi la ta re mo si lo tun re orun mi la ni pe were pe ni mi won o ni bi kan agbamu para ni mo fi njo ni why omo mi ebo atetutu o nloro re gba o sori ohun to jade loju odu fayi awon ota le ota ode atota abise awon meteta lo pawopo si dajo le olori inu won odun si ola ati ipo re lawujo amo sa o itakun to ba ni kirin mo goke lo ni baba atun aterin ni won jo nlo okare be ni baba bi eni pe e ti mo awon meta ni
awon meta ni mo nri loju orun ati loju aye o ku be se gba mi e ma je keji yi gbe mi lo sio se emi wa gboju mo ko lugiri soju bi wo be ti wonu le mi lekan o ni awon irun mo le ti ba mi soro ti won ti fi ogangan ibi to gun aye ti nja o tan ti fi han mi eh gege bi mo ti so sorry ebo kan kanka bayi tin kagun laya o nla gbe o baba ti gbe ebo ready da yo nu eh baba to ba se ebo ati etutu ni ma se ti ma fi nisin mi mo setan lati se baba mi o ko iye kiye ta ba na mi owo ki se soro be ni owo ko ni soro re baba kini nke etutu ati pe igba wo gan la o gbe bo okare owo kan ipe ni saijo omi gbona isi duro lenu pe ama un nilo lati se awon aseje kokan fun o go to di pe o le gbe ebo yi ni kete tin ba ti pari awon aseje won won o nilo lati gbe ebo un o wa gbe lo si digi o se nla kan to wa ninu gbogbalẹ ni dede ago kan oru ama yo na yin lowo die o baba bi elo gan ni ona wa yo na yin to bi egberun boye egberun lona adota se ko ju ba nlo eh mo nbo e je ki n denu oko ajadi jadi okunrin meta e sa ku toju wa ehin baba e wo ibi a ba ti wo lokurun bayi na la ti wo re ni o ehin baba e wo awon ogun te se fun mi awon ogun o muna doko wo ninu won baba e wo tin ba ti gbe gbogbo awon eru mi di enu bode bayi ti mo si bere si pe awon ofo te fun mi awon agbofinro o tun ri nkan kan mo won ni ri nkan kan a se bayi la awon kini won ifoju to baba oko owo mi wa bere si gboro mo nwo pe laipe mo mu bi meji ninu awon omo tan ba mi sise po wa ke ba nru an lagbara be se ro emi na ajadi wow oni lati te won nu dada o se won so ni woro woro ni kebe kebe eda emi awa fori oka omu baba won o je ka omo woro woro wa sodo yin oluwa re wa mo so mo de bi se yi ohun re baba gbe kale iloko mewa owo te beere lo wa ninu e te ba fi le se ti mo ba segun awon ota mi ti mo reyin awon eka eniyan to n le pa emi mi lai nidi baba e gba epe sore fun enikan iwo gbe iloko mewa owo temi beere wa sinu ile mi fayemi emi ni taninjo ma ku warapa ni waju o ma ku yanyan taninjo di aperin ni waju ode apayan wo sori gbogbo awon ota re bo se mo te won lori re gari gari lo mo te won ase gbogbo eni to ba ni orinrin ajo pe ko mo dele awon lo ni deba ase gbogbo eni ti ba nle pa emi re won ogun yan laye won lo gbobe lorun ni emi ni mo so be ipade digba ta ba tun rira ayedun oro re ti dayo ko se wu legberun eko bi ekun ba gun eniyan lese ile alabe ni ologbon eniyan ntiro ese lo eninu barun ki n rele onidiri nitori wipe ile alaporo ni alaafia re wa ayedun aran si ola
Ki lo de to n wa iranlowo lo sibi ti ko si iranlowo. Gbogbo awon ti o gbekele. Won o le tan isoro re. Won o ko to di erupun eru banuje re ni. Bi o ba se tan lati se gbogbo to wa ninu iwe ati lati towo bo emi agbejoro tin ja fun eto omo eniyan mo se tan lati gba o kuro ninu ahamo ti wa yi oni bara mi iseju marun ni a fun mi lati lo pelu re mo si ti lo iseju merin iseju kan soso loku ti mo fe lo towo bo iwe yi ona kan soso ti mo le gba ran lowo nu oga lawyer iseju marun ti afun ti to Bagun eniyan lese ile alabe ni ologun eniyan ti ro ese lo enenu banran ki n rele onidiri nitori wipe ile alakoro ni alafia re wa aye dun aran si ola ki lo de to n wa iranlowo lo sibi ti ko si iranlowo. Hello. Hello. Oloye. Ah, o ye ko ti kan mi la. Ojo ni mo nlo yi awon ase je kokan ti mo ni mo ti pese kale to je ko to de pe o gbe ebo o ti wa lodo mi bayi baba ah se pe o ti wa ni waju ile mi oya mo wole bo mo wole bo Iba gbogbo eyin agbagba to fi nu gbosele Iba gbogbo eyin ebora muje muje to fi nu odan se bugbe won ni ka rubo ota ko ta mo ba pa ni won ni ka rubo eleninni keleninni mo ba se ni kun le sibe o gbogbo ota tin le pa emi ayedun e mo gbo o bi arigi segi ba segi tan ninu igbo ori ara re ni fi ru enikan ifo mi senu ko mo wijo ai gberu lori ka tun do bale
abamoda lasan lasan ni ti kan ikankan o lokuta je nitori na nko pin bayi ni natupa ku gbogbo eyin ota ti nle pa emi ayedun e ma ku pin bi natupa ase ota abise ota adugo ota le kan mo ku pin bi natupa ase Awa ni agba meta to ti sale ogun wa Fayemi omo Fakunle Aimose Korogun lo mu tori bomi gbona o ti yan ko nibi ti owo re o ti tagbon Fayemi o gboju onifa to mo etutu ati irubo awon ota iwo ni olugbala to ntu awon ma darinun sile kuro ninu igbekun se be ni ti o ba da so fun ni torun re la mo koko wo Kaka ko mo wa igbala ati itusile fun okan re kuro ninu ewu idajo wa o wa duro gege bi olugbala fun awon afokun gbe mu eniyan afoju tin fo na afoju o daju wi pe inu koto ni awon mejeji o jin si Fayemi omo Fakunle o ti keyin sele da re o si di dandan ki o foju wi na idajo wa eniyan sa ni iwo na be ni erupele ni o pelu daju daju eran je wa lo nse Fayemi ewure re to wole ti ko kago o deran amuso agutan re to wole ti ko kago o deran amuso eni ba seun ta pare oka o di dandan koju re ri mo bo Fayemi ojo tomode ba boju wo ile pa ojo gan ni le pa seju si Baba Fayemi e ma se bayi o e ma se bayi o ah ayedun ayedun ma bo eran je wa lo se iro Ma, what's in ring, ma? Hello? Yes, sir. Lati irole ana. Ti ore yin ti rin jade kuro ninu ile mi o buru won a buru won bo je nbi seyi le re nsin pe to bawo ni irin won se wa sese si o lo mo bo se rin o lati role ana yin na lati n pe gbogbo phone won leyo kokan ko si kankan bayi to down e sanu mi e ma wo mi ran E ma wo mi ran sanu mi. Mommy twins. A se be mi ni mo nsoro. Mo ni ke fokan yin bale. Se ri laarin wakati meji si meta. Mi atayedun le ma ri. E sanu mi. E ma wo mi ran. E ma wo mi ran sanu mi. Mommy twins ko ni si yonu lagbara Olorun. E fokan yin bale. Emi ni mo so be. But ye ki ayedun ti pada sile ago merin abo lo tin lo lui na se ki se pe baba tun se awon asije mi fun bayi we faye re foliwa o esu ma so deran ije ago faye re foliwa ago baba o esu Ma ba o la ye je. Baba o si re. Faye re foliwa o. Kesu ma so de ro ije. Faye re foliwa. Kesu ma ba o la ye je. E kuro le o. E kuro le. Fadeke. O
ti se bi e ti mo tin kale kun ti mo gbo je baba Jacques baba Fayemi nko se ki se pe baba lo de fa Fadeke Fadeke ki lo fe kun Fayemi ogboju logun so ma je niko okunrin meje awolo ohun wa leni ore mi Fayemi ati oni bara re ju ebo jade sugbon nigba Fayemi ma fi tv etu de eje lo bere si po lenu o gbianju ati soro si omo re Fadeke sugbon ko ri nkan kan ri inu agbara eje ni Fadeke fi si to fi sure wa sile mi sugbon ki a to de olojo ti de Baba mi Fayemi Soleil Piti oke je Ronu pi wada ore ko si to yi pada kuro ninu ibi ki ya koko itura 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 ko balire Mama. Omo yin aye dun ko lo duro lokan yen ni. Eseun. E ka sun ma. O seun kaabo oko mi. Aye dun o so fun mi po nbo o. Se o si abi onje re tan ni. Arama gege bi akeko jade lewe university ose to nbo yi o ni a ma bere idanwo asikagba wa akeko to ba si kuna lati san owo lewe ti re won ni fun laye lati se idanwo asikagba oda olohun to ti ba wa bere re yo kuku ba wa se asikagba yi to ku yo ba se to re sugbon ya se bayi boya kin lo ri je lo ri baba kanji ti mo ba fo epo Okun ose le ma sanwo fun a. Sugbon tin ba salaye fun. O seese ko sanwo temi loni. Ah, mama gba. Oni ma ni ojo isegun. Mo mo je n lo gbianju e wo. Nbo duro de mi. Mama kike. E dakun. Mo fe sure lo ri baba kanji. Oda. E seun. E ma pe. Ehn. Lai, awon godu dada ni awon godu. Mo to ba di ni otun la pada wa gba o. Dakun aru na. Dakun. Je n rowo godu ngba bayi bayi. Sori, owo ilewe omo mi ni mo fe fi owo onsan. Bo ba ti di aro ola ti o ba ti rowo onsan, owo ngan owulo mo. Really, your mother, you let our good dad that I like him to kill you. And your dad, Daniel Nazwa. A barometer of my wool, good.
ga won na ma mo bu iwo ati omo re ni egberun marun yi ah o seun o seun o seun o wa si anju alaanu oni won wo na amu amu o seun wo fi oju si eko re dada si anju ma ti o ni jesu ero ije ni aye ti o ni gbala is a prayer eni ti o ni jesu ero ije ni aye ti o ni gbala is a prayer ninu re nikan alafia wa ninu jesu iye to daju ninu re wini wini loju oru ejiworo loju iya e okan ba bi eji lo wole tomi wa obesi ki wole alakisa so do ni gba so eji re ara asokun o ma gbori igirekereke oyila o ma edun agbori igi ara asokun ah ya o ni ta pa lobo grandma ki atawon otun isin yin sha ah se e mo pe ti dagbaju gbogbo wa la te nse lori awon omo ah agba kini. Hey, but by the way, she bi bi nbo lo ye ko ma toju awon omo ibo lo wa na. Ah, oko mi. Emi mo ni ko mo odo yin o lo sin mi die. Ataro te ti lo bi ise. Lo mo ntin sise bi agonu ile. Ah. Se si ri sin mi ta nso yi. Ara nfe. Mo wa ni bo ba ti sin mi die tan. Ko gba inu ile dana lo. Ah, gwa aya mi. Oni un se wala. Ah. Bi nba wa se wahala lori awon omo mi ori ta ni nba ti wa se wahala eh ah so siri ise ti nse labule oju itoju omo ti nse ni pota lo oh grandma ah eni ma ma pe ni pota mu eh ma so wi pe pot hakot to oda ati pota ati kotu o ti wi sa ti ye ah ye tu e di mare e di mare ye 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 akutu ku yin lona run a je buruku o ma se o e wo eniyan ti oluwa da ni aworan ara re se dabi agutan ti ko ni oluso olorun pase fun eniyan lati ma joba lori ohun gbogbo to da ki won si ma se akoso won sugbon o se ni laana pe ohun to ye ki awon eniyan ma joba le lori ko n joba lori ni nitori won so ipo won won si di ero e wo bi iru awon omo adamu ati efa se n damu kiri awon eniyan segbe nítorí wọn kò ní ìmọ̀ àwọn tóluwa fún ní agbára àti àṣẹ láti tú àti láti dè wá dẹni tí àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n so mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹran èso ọmọ ẹlẹ́ran wá di ẹni tó ń jẹ̀gùn ọmọ ọba wọn wá dẹni tó ń fẹsẹ̀ lásán rìn káàkiri. Ẹ jẹ́ ká ran ayédùn àrùn sí ọlá lọ́wọ́ nípa ṣíṣe ojú ẹ̀mí rẹ̀ sí àwọn àṣírí tó wà nínú ọ̀rọ̀ ọlọ́run bí ó bá mọ òtítọ́ ó dájú pé yóò di òmìnira kúrò nínú ìgbèkùn ìta. Bí a bá tilẹ̀ ṣe ayédùn lójú sí àwọn àṣírí ìjìnlẹ̀ ohun tí ọ̀rọ̀ ọlọ́run sọ yìí òtítọ́ ọ̀rọ̀ ọlọ́run náà ò lè ṣiṣẹ́ fún bẹ́ẹ̀ sì ni kò lè sọ di òmìnira. Ayédùn àrùn sí ọlá tí kẹyìn sí ẹlẹ́dàá ẹnikẹ́ni tí kò bá bá ọlọ́run lájà nípa dídà túbí òtítọ́ ọ̀rọ̀ ọlọ́run kò lè fún ní ìtúsílẹ̀ pípé kúrò lọ́wọ́ ogun ọ̀tá òtítọ́ kan ṣoṣo tó lè gba ìran ọmọ ènìyàn pátápátá òun ni jésù kristi ẹni tí ayédùn kùnà láti gbà sínú ayé rẹ̀. Ọ̀pọ̀ ìgbà ni ọlọ́run ti rán àwọn ajínrere àti oníwàásù sí láti fi ọ̀nà ìgbàlà hàn ṣùgbọ́n ọ̀rọ̀ àti owó tó ní fọ́ ojú ẹ̀mí rẹ̀ bẹ́ẹ̀ sì ni kò rí òye ìmọ́lẹ̀ ọ̀rọ̀ ìgbàlà tí wọ́n ń bá a sọ.
ọ̀pọ̀ ìgbà ni Jésù ọmọ Ọlọ́run ọ̀gá ògo fara hàn nínú àlá àti ìran. Síbẹ̀, ó kọ̀ láti tẹ́wọ́ gba ẹ̀bùn ìgbàlà ọ̀fẹ́ tí Ọlọ́run pèsè fún un lórí igi àgbélébùú nípasẹ̀ ikú ọmọ rẹ̀. Kò títọ́ ni pé ayédùn àránsí ọlá ti fi ọ̀pọ̀ àǹfààní tí ọ̀run fún ṣòfò, ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ó ṣì wà láyé tí ikú ò tí ì pa ojú rẹ̀ dé, orí ọ̀fẹ́ ṣì wà fún un. Bí a bá ṣe lójú ẹni, ó lè ṣeé ṣe kí òye ọ̀rọ̀ ìgbàláyè kí ó sì ronú pìwàdà. Ẹ jẹ́ kí a fi àṣírí ìjìnlẹ̀ ọ̀rọ̀ tí Ọlọ́run sọ nípa ayé rẹ̀ mọ́. Kí láǹfààní orógbó? Abo kò lépo, apá kò láwẹ́, ajẹ́ ó tún korò, igi ẹ̀ ò ṣe é dáná, bẹ́ẹ̀ ewé ẹ̀ kò ṣe é pọ́n ẹ̀kọ́. Kí láǹfààní ayé téèyàn wá téèyàn ò ní sinmi? Kí láǹfààní owó, ọlá, ọ̀rọ̀ àtàwọn dúkìá tí mo ní nígbà tí ò sí fọkànbalẹ̀? Téèyàn bá ní ìfọ̀kànbalẹ̀ àti sinmi, ó sàn ju owó àti ọ̀rọ̀ lọ. Agbẹjọ́rò, àṣé òtítọ́ ni wípé ilé ọlá ní ìyọnu? Ṣé ríbi tí àwọn ọ̀tá mi bá mi dé báyìí? Ọ̀tá ilé, ọ̀tá àdúgbò àti ọ̀tá bíṣẹ́, wọ́n pàdé àpòpọ̀, wọ́n gba òwúrọ̀ àtọ̀sán mọ́ mi lọ́wọ́, wọ́n tún sọ mí sí òrùn alẹ́. Ṣé ikú ò wá yájú ẹ̀sìn lọ báyìí? Oníbàárà mi, bí a bá mú àgbébọ̀ adìẹ, ó ku kí àwọn ọmọ adìẹ máa ké sí o káàkiri. Bí ènìyàn bá ń jagun, olórí ogun ni ènìyàn ń dojú kọ. Bí a bá sì ṣẹ́gun olórí ogun, ó di dandan kí àwọn ọmọ ogun fi orí balẹ̀. Ní kété tí Dáfídì ṣẹ́gun Gòláyàtì ni àwọn ọmọ ogun Filistin forí balẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì. Ayédùn àránsí ọlá, àìmọ̀kanmọ̀kan rẹ ló jẹ́ kó o máa lérò wípé ènìyàn ẹlẹ́ran ara bíi tiẹ ni ọ̀tá tó ń gbógun tì ọ́. Èrò yìí ló mú kí o pa ìyá àgbà tí Ọlọ́run lò fún ọ láti sọ ọ́ di ohun tí o dà lónìí. Látàrí ẹ̀ṣẹ̀ yìí, ó ti mú ọ ṣe ẹ̀ṣẹ̀ tí ó lòdì sí òfin Ọlọ́run àti orílẹ̀-èdè yìí. Ayédùn àránsí ọlá, ènìyàn kọ́ ni ọ̀tá rẹ̀. Agbẹjọ́rò, tí ènìyàn bá ń ṣe ọ̀tá mi, ta wá lọ́tà mi? Ẹni ẹ̀kọ́ dragoni, ejò láéláé ni òun lọ́tà tó yẹ kí gbogbo ènìyàn gbógun tí. Sátani, lọ́tà tí ó ń fi iná abẹ́ aṣọ jó ọ láti ọjọ́ tó ti pẹ́, bí iná ọba sì tán láṣọ, ẹ̀jẹ̀ ò lè tán lè kanná. Ṣùgbọ́n kí ni mo ṣe fún àwọn ọ̀tá tó fi ń lépa ẹ̀mí mi? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe èṣù gan tó fi ń gbógun tì mí? Ẹ̀ṣẹ̀ wo ni Éfà òun Ádámù ṣe Sàtánì nínú ọgbà Édẹ́ni? Ẹ̀ṣẹ̀ wo ni Nábótì ṣe ọba Ahábù kí ó tó pa? Ẹ̀ṣẹ̀ wo ni Dáfídì ṣe Sọ́ọ̀lù kó tó máa lépa ẹ̀mí rẹ̀ káàkiri? Ẹ̀ṣẹ̀ wo gan ni Jábésì ṣe àwọn òbí rẹ̀ tí wọ́n fi sọ ní orúkọ ìbànújẹ́? Ìwé Pétérù 1:5
ese kejo wipe e ma wa ni aire koja e ma asora nitori isu ota yin bi kinun ni ke ramuramu onrin kaakiri on wa eni ti yo paje satani ni ota gbogbo eniyan eniyan o si ni lati se ki o to dide ogun si eniyan nitori gbogbo omo eniyan ti a bi nipase obirin ti won o si ti ni iriri igbala Jesu Kristi ni eran ije lowo satani ati awon omo ogun re ejo sa se alare kereke ju eranko igbe yoku lo ti oluwa olorun ti da obirin si o ti to ni olorun wi pe e ko gboro je nu gbogbo eso igi ogba ejo awa ma je ninu eso igi ogba sugbon eyi ti o wa laarin ogba ni olorun pase fun wa pe a ko gboro je ninu re a ko si gboro fowo kan ki awa ki won ba ku obirin eyin ki yo ku iku kankan nitori olorun na mo wi pe ojo ti e ba je ninu re nigba na ni oju yin yo la eyin yo da bi olorun e o mo rere ati buburu ha ni toto igi yi dara ni jije o dara fun oju eso re a si ma mu eniyan gbon Adamu oko mi oluwa mi ba mi je ninu eso amunigbo owo mi yi o dara fun oju o si bi oyin gba Adamu nibo ni iwo wa Olorun mi mo gbọ ore eru si ba mi nitori mo wa ni hoho nitori eyi ni mo se farapamo Adamu ta lo wi fun pe o wa ni hoho abi o ti je ninu igi ni inu eyi ti mo pa se fun o pe iwo gboro je ninu re obirin ti o fi fun mi gege bi olurannlowo on lo fun mi ninu eso na mo si je obirin ewo ni wo se yi ejo lo tan mi mo si je ejo nitori ti iwo se yi mo fi ogun gbogbo eranko igbe inu re ni wo ma wo irupe ile ni yo ma je ojere ni ojo ire gbogbo lati odo lo mo fi ota saarin iwo ati obirin ati saarin iwo omo re ati iwo omo re on yo ma fo ni ori wo o si ma pa ni gigise obirin lati odo lo mo so iponju ati iloyun re du po ni iponju ni wo o ma bimo lodo ko re ni fe re yo si ma fa si on yo si ma se lori re Adamu nitori ti iwo gba won aya re gbo ti iwo si je ninu eso igi na nu eyi ti mo pa se so pe iwo ko gboro je ninu re mo fi le bo nitori re ni iponju ni wo o ma je ninu re ni ojo ire gbogbo egun ohun esusu ni yo ma hun jade fun o iwo o si ma je ohun igbe ni ogun oju re ni iwo o ma je titi iwo o fi pada si ile nitori inu re lati mu o wa irupe saani iwo iwo o si pada di irupe
Ile! Unle o, Luciferi, angeli tosubu, seko si. Ile! Adamu ati ayare, tite o fiolon wamale. Be si ni olon ti fiolon sabi egon. Ki wani temi, ni noro to delei. Abi Adamu sofon pe, emile, ni momo un saibon, si olon reni. Olorun abeji didi ile Olorun ti fi ogegun nitori ese Adamu ati aya re latoni lo egun awon esusu ni o mo wu jade ni ohun re ha mo gbe mo daran eniyan afigba ti e ko ri buruku titi yin ran mi ha wo ile ora ka won ri fo se jale ko lo de le yo eniye ti dan ogun be si lo de na ka kon ogun ya won mo se to lati ran lowo lati gogun ti Adamu ati ru awon mo re be ni eni ba pe sonso o di dandan ko ri ja sonso ha eniyan adi eyin ti da mi logun nu mo se tan ati fo yin leyin Ile ba die ba da mi logunu atadie ateyin mejeji le mi pa je eniyan lati oni lo e oni mo isimi emi le mo setan lati funa ogun mo yin titi a o fi pada si inu mi Lati igba na ni satani ti di ota eniyan o si nsa gbogbo ipa re lati ri wipe ohun gbogbo ti olorun da koju ija si eniyan sugbon o se ni laanu pe eniyan kuna lati ri satani gege bi ota won dipo satani eniyan bi ti won ni won ri bi ota ibale lebaku ile ade aworo bi eniyan ba le segun ese tin se ota inu ti o si bori esu tin se olori ota o di dandan ki gbogbo awon ota kekeke yoku bi osu aje elebo logun emire awon emi okunkun ati be lo ki won di atemole aso abo ati ogo ti ese ati isugba lara Adamu ohun efa ninu ogba Edeni ni Jesu Kristi fi emi ara re ra pada fun iru awon omo won awon ti o ba gba omo tin se Jesu Kristi gbo nikan lori ofe wa fun lati gba aso abo ati ogun won pada aye dun aran si ola ki n se eran ara tabi eje ni eyin ba ja ijakadi bi ko se awon ijoye olola awon alase ibi okunkun aye yi ati awon emi buburu ti n ra baba loju orun sugbon oruko oluwa ile iso agbara ni bi olododo ba sa wonu re o di dandan ki ori ye nje o ti setan lati bori ese ati esu ki esi awon omo olorun oga ogo nikan lo le segun esu pelu eje odo agutan ti se Jesu Kristi aye dun aran si ola ba olorun re laja loni jewo awon ese re fun oluwa bere fun anu lori eje alaise ti o ta sile eje iya agba ti nke fun esan sugbon nitori eje Jesu ti o nsan lori igi agbelebu
àánú ṣetán láti fọhùn lórí rẹ. Àánú ṣetán láti fọhùn lórí ayé rẹ. Ìyá méjì, fọ́kànlá balẹ̀ kò sí kí ó ṣàyédùn, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Mìmì kọ́ ní máa yédùn, báyé ń gbógun bọ́ta ń gbógun, lórí asán ni. Olùgbàlà bómi gómi. Bumi, mo wa so dore, gbami nibi agbe lebu, Olorun mi. Bí ó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ ìgbà ni wọ́n wà sún ìhìn rere Jésù Kristi fún mi, ṣùgbọ́n nítorí owó, ọlá, dúkìá àti ipò, mi ò bìkítà iṣẹ́ ìgbàlà tọ́lọ́run ṣe nípasẹ̀ ẹ̀jẹ̀ ọmọ ẹ̀ Jésù Kristi a ta sílẹ̀ lórí igi àgbélébù. Ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, ẹ ṣàánú fún mi. Olúwa, mo ṣetán láti fayé mi fún yín. Olúwa, mo ṣetán láti fi gbogbo òní mi fún yín. Olúwa, ẹ fún mi ní ìṣẹ́gun lórí ogun èṣù, ogun ẹ̀ṣẹ̀ àti gbogbo ogun ọ̀tá ènìyàn. Olúwa, mo fayé mi fún yín o. Mo fayé a ti fẹ́ mi fún. My dear, inú mi dùn wípé ẹ̀yin náà ti gba Jésù Kristi ọmọ Ọlọ́run ọ̀gá ògo sínú ayé yín. That is, ẹ ti dàtún bí. Ẹyin ṣe rí, mi ò ní fẹ́ kí a bẹ̀rù ọ̀tá kankan, torí a ti ní ààbò tó dájú. Bíbélì sọ wípé tí Olúwa bá wà fún wa, ta ló lè da ojú ìjà kọ wá. Bẹ́ẹ̀ sì ni Bíbélì náà sọ nínú ìwé orin Dáfídì wípé Olúwa ni ìmọ́lẹ̀ àti ìgbàlà wa, ẹrù ta ni ó gbà wá. Olúwa ni agbára ẹ̀mí wa, àyà ta ni ó fò wá. Ayédùn, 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 máa bọ̀, ẹran jẹ wa ló ń ṣe. Ẹ wo, nígbà kan rí ni mo jẹ ẹran ìjẹyín, ṣùgbọ́n báyìí èmi ń ṣe ẹran ìjẹyín mọ́. Nítorí Jésù Kristi ọmọ Ọlọ́run ọ̀gá ògo, ó ti fi ẹran ara rẹ̀, ó ti fi dípò ẹran ara ẹ̀ṣẹ̀ tí mo wọ̀ tẹ́lẹ̀. Chief, ṣe kìí ṣe àwọn ìyá àgbà mẹ́ta tẹ máa sọ yẹn tún náà ti dé báyìí? Àwọn ni wọ́n ti dé, ṣùgbọ́n ẹ fọkàn yín balẹ̀. Ẹja máa sá lọ. Ẹ fọkàn yín balẹ̀, my dear, wọn ò lè ṣe wá ní nkankan. Wọn ò lè ṣe wá ní nkankan. Ẹ wo, a ti di àgbàdo inú ìgò àwòmọ́jú fún adìẹ wọn. Ayédùn, tanguyan fún ọ tó nítọbi òṣòro, ta lo oníṣègùn tó ń kì ọ́ láyà? Ìwo ò mọ̀ pé ọjọ́ tí òrí bá fojú kan òrùn, ọjọ́ náà ní yọ́. Ọjọ́ tí ìgbé bá sì fẹ́nu kan iyọ̀, ọjọ́ náà ní dèrò ọ̀rọ̀ alákejì. Ajá tó bá gbójú tó gbéná wọlé ẹkùn yóò fẹ̀jẹ̀ wẹ̀. Àwa lògbóná gbòǹgbò ti ń dátọ́ lẹ́nu ìgbín.
ayedun eniyan san iwo erupele ni o pelu daju daju eran je wa lo nse eni figi ogede yanu ta ni o sai mo wipe otutu ni o ran lo sorun ayedun o ti keyin tele da re dandan ni fun lati foju wi na idajo wa iro le pa nigba kan ri ni emi oloye ayedun ana si ola keyin si eleda mi ṣugbọn ni bye bye bi mo se soro bye mo ti bo olorun mi ta ke nu e iwa ti gbagbe pe elese ni a fi ise fun otito ni wipe elese ni a fi ise fun ṣugbọn omi nira ati segun la fi fun olododo omi ati eje Jesu Kristi o ti mu mi kuro ninu aisododo o si ti so mi di olododo oro iku o ni ese agbara ese o si ni ofin ha ṣugbọn olorun olorun oga ogo o fun wa ni isegun nipase eje omo re iwo ti gbagbe wipe eni dese ti esu baba wa ni nse ṣugbọn fun idi eyi ni omo olorun fi farahan lati pa ise esunu patapata ewo eyin arin di mete ta te pera yin lagba yi mi o raye tiyin mi o raye tiyin rara e iti ogede lo re yin ko to nkan ta n yada si oye e bo sita mo ni e bo ta iwo ti gbagbe pe oluwa ti fi mi gegun Oluwa Olorun ni inu mi le mi o ma fi wo ati wi pe eru pe ile ni o ma se onje fun mi iwo eniyan na si ni eru pe ti o ma je onje mi gogbo eniyan lo sa ti se ji won si ti kuno go Olorun gogbo eniyan lo wa labe egun ofin Olodumare ota ko yi oni eni ta fi segun fun wa o ti ra mi pada kuro ninu egun ofin tori ati ko wipe ifibu ni fun onikaluku ta kan sori igi eniyan iku ni ere ese iwe ma si fi idi re mule eyin ti ku nitori ese eyin ati nitori aikola yin gege bi iku se ti pase ese adam wonu aye be gege ni iye se ti pase jesu christ oluwa wa ota Oluwa ti dari ese mi jimi tori ati ko wipe Oluwa o ti pa gbogbo aise dede gbogbo akosile ibi akosile iku o ti pare pelu eje re o ti mu kuro lona o si ti kan ma agbelebu eniyan iwo ti gba pe gbogbo agbara iku nbe lowo mi ki o ba le ti pa iku pa ini to ni agbara iku lowo iye satani run ni Oluwa sese alabapin eran ara ati eje re pelu mi gbo iwo Luciferi angeli to subu mo ni ogbo mi iwo satani olori awon ota to nfi na bi asojo mi ha Olorun ti gbe ku mi ni isegun iku oro reda isa oku mo ni agbara reda Olorun ti gba kokoro lowo isa oku ati ipoku o si ti so won di alai lagbara fun idi eyi mo ni satani fun idi eyi emi ayedu aranti ola ki se ran je re mo Olorun pelu ti gbe ga o si ti fun ni oruko to ju gbogbo oruko lo pe ni oruko Jesu ti na ki gbogbo ekun ko Jesu l'Oluwa. O segun iwo dragoni. Ejo lai lai tin se satani. Pelu eje odun agogo. Hallelujah. Hallelujah. I reject it in Jesus' name. Chief, she don't do me. Go to Kosiba. I reject that in Jesus' name. I need to lose my
Ojo yi, o nta mi. It is well. O nta mi. Oluwa. Oluwa. O nta mi gan ni ba. Oluwa. Oluwa. Awon da. Mo da. Awon wo. Awon to soro na ni. Mo da wa. Ki le so. Mo da wa, mo ri won. Mo da wa. E ni suru. Se ti ni ran ni. Mo ri na. Mo ti ri na. E ti ni. Mo da wa. Mo da wa. Ki mo gbe dani. Ele. Bibeli ni. Bibeli ni. A so wo mo wa. Eh, ni ko la so mo. Popu. Popu na ni. He ti dudu. Ah! Mo ti ri na. Hallelujah! Oluwa e se o. Ha! Hallelujah my dear. E ti ri na. Ha! Praise God. Chief. Oju madam is a miracle. Ewo, Olorun te nsin ke ya ma sin. Kesi ma sin dada. She ma pe egbe madam wa sibi. Any last week we pe won ni malaria. I had to take a blood sample one for a test for malaria parasites. But mo kon se ayewo won mo ko mo ri awon kan ti o ye mi. So mo so fun lab man wa ko se further test lori blood won. And she mo pelu family planning test she nigbati bi awon twins. And knowing that I'm madam, my baby menopause be five years ago. Doctor, Ewo, Emma wule lagun jina, ibi te en lo awati mo. Awati bakamu, ama ekwe alibi momo, she mo. In fact, Sherry, doctor, ati conclude pe in the next few days, ama lo si orphanage home. And we will adopt one or two children. Doctor, life continues, don't worry. Madam, eh, ni dema. Why? Eh, ni dema. Kilode? You are pregnant. Doctor, dear. Doctor, it's Kami Washa. Everyone is shy. But I mean it. Test it as she lowly blood tassel. O confirm mi pe a madam ti loyun doctor sherry odo mi ni kon wa moyo mi oyo ma sha mo ebi wan so fun yin bayi wi pe e ti loyun doctor she serious ba ti o ba da yin loju e duro a ma se scan doctor ma serious ke congratulations ma Praying the hand of the devil, and all you dare, Lord.
padà ọ̀rẹ́. Ó sì tó yí padà kúrò nínú ibi. Kí àkókò ìtura, ìtura, ìtura kó bà lè. Akoko itura, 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 leto odo, oli rawa. Wow.